enle o eyan wa e ka bo sori akọtun eto arambara fun toni gege be se mo eto ile to ko pataki to nsoju gbogbo omo yoruba kakiri agbanlaye to si mu awon to nlo ebun ati nuda won paapa lati gbe yoruba laruge wa si oju iworan ni amu awon rawo sere teyan laye wa fun yin ni gbogbo na fele fele an se agbeyewo ise ona yoruba gbadun awon odun isedale yoruba an je dudu awon ibudu itan ati asawa an se agbelaruge ijo ilu orin atere onise to ngbe yoruba niyi eri pe faji nson ni repete roka to ma lo loni e je ka mu idahun si bere marun ti awon osere pataki man dan lori eto iwa fun yin ka to kase eto toni nle oya labala bere marun awon irawo osere man dan bere soki marun to salaye awon nkan te o kin saba mo nipa won mo fere e ba mo fere e wa tin ba sin bi ti mo tin sise cinema nkan yo kan ni mo feran ki ma se ju mo feran ki ma sun to erire kusibiti arambara ko ti ide lati se agbelaruge asa ti se yoruba lati nike art gallery ni ilu eko lati afin onirisa ti ilu ife lati ilu osogbo lati ilu igbuora lati afin owa ti ilu imesile lati ilu oyo ni afin alaafin alase keji orisa ibu baba yeye lati odo osun ni ilu osogbo lati dugbe ni ilu ibadan lati afin onirisa ni ilu ile ife tunde oladimeji lo kiri pe alamada awon daran arambara. Thank you.